ọ̀nà wo ni àwọn èèyàn pín sí níbi sàárè báwo la ṣe ń ṣe sàárè ọ̀nà wo làwọn èèyàn pín sí àwọn èèyàn pín sí ọ̀nà mẹ́ta àkọ́kọ́ afẹ́ ká lọ mọ̀ ń pé sàárè nínú islam ìpìnlẹ̀ṣẹ sàárè gangan ni pé kó máa wà ní ìta ilé àìsìn òkú sínú ilé ìta ni kí lè ta fi ń ṣe bẹ́ẹ̀ òun náà ni pé kó máa lọ di ọ̀nà tí ó máa lọ sún àwọn èèyàn sí ìdí ẹbọ tẹwàá ti gbé sàárè sínú ilé ó lè padà lọ di ẹbọ lọ́jọ́ iwájú fún ìdí eléyìí ìta gangan ni sàárè máa ń wà àwọn èèyàn pín sọ́nà mẹ́ta níbi sàárè àwọn alákọ̀ọ́kọ́ ń tiwọn àwọn yẹn wọ́n máa gbé sàárè tó bí wọ́n máa bàbàrà ẹ̀ wọ́n á mọ dóòmù lé lórí wọ́n á sọ di nǹkan bàbàrà àwọn kan nìyẹn àwọn kejì àwọn yẹn máa ń rá sàárè láre wọ́n máa ṣe jákujàku wọn tiẹ̀ ní káràmásìkí ẹ̀ àwọn ìpín kejì nìyẹn ẹ wàá rí àwọn ìpín kẹta àwọn yẹn ni àwọn aálù sunnah wal jamaa àwọn eléyìí wọ̀túnwọ̀sì ní tiwọn wọn ò ní gbé sàárè tó bí bàbàrà wọn ò dẹ̀ ní yẹpẹrẹ sàárè wọn ò jẹ́ kí sàárè wà ní wọ̀túnwọ̀sì òun náà ni pé kí ni ká sin òkú ta bá sin òkú tá a ṣe sàárè ẹ̀ à á jẹ́ kí sàárè yẹn rárá lọ sókè díẹ̀ kó rárá yẹpẹ ta fi bó yẹn kó rárá lọ sókè díẹ̀ níwọ̀nba à á dẹ̀ fi òkúta kan àbí wọn á dẹ̀ fi òkúta kan àbí òkúta méjì wọn á fi sí orí ẹ̀ tó yẹ pé a lọ sókè gẹ́gẹ́ bí òdiwọ̀n bí sẹ̀ǹtímítà díẹ̀ ara fi lọ sókè wọn ò ní bàbàrà sàárè lábàbàrà ẹ̀ jù pé kán wáá sọ di nǹkan bàbàrà tán máa dìsáìnì rẹpẹtẹ wọn ò ní ṣe bẹ́ẹ̀ wọn ò dẹ̀ ní yẹpẹrẹ sàárè kán wáá ṣe jákujàku wọn ò jẹ́ kó wà ní wọ̀túnwọ̀sì.